gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masọ̀yìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti torí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà tó tún bá ọkọ̀ bọ̀gìnì dé látọ̀dọ̀ àwọn Remimatics ọkọ̀ bọ̀gìnì làwọn ń tà kí náà yà fún nǹkan tó yà fún yín lágbára o ó tún lẹ́yẹ lórí ọkọ̀ bọ̀gìnì náà yà fún yín. èyí tí ó máa ń yọ ẹyẹ lórí tí wọ́n bá ń wà. tó bá ń wà òun ni wọ́n yà fún yín ó dáa náà àwọn iléeṣẹ́ kan náà tún jẹ́ Tifa Travels and Tours wọ́n ní wọ́n bá yàn ṣètò ìrìn àjò lọ síbikíbi lágbàáyé wọ́n tún ràwé ìrìnnà fún yàn wọ́n wá sọ pé tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ibikíbi tẹ́ bá ń lọ lágbàáyé wọ́n á sanwó ìrìnnà yín. Ọlọ́run gbọ́. èmi máa ń fò gan-an. wọ́n fò ó dáa wọ́n ní tẹ́ bá wà ní tẹ́bà ní 1,500 ibikíbi tẹ́ bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tẹ́ bá ní láti fò wọ́n á sanwó ìrìnnà yín. fún oṣù mélòó. ẹ nà. bá mi yọ náà. ó dà. kọ yọkọ̀. ó yá ẹjá lọ. Iléeṣẹ́ tó ṣagbátẹrù abala yìí ní iléeṣẹ́ Prone tẹ́ bá ṣètò yìí kẹ́ wà lẹ́gbẹ̀rún lọ́dọ̀ ọgọ́rùn-ún ẹ ti sọ náà ìyẹn ti lọ tẹ́ bá wà lẹ́gbẹ̀rún 10 Ọlọ́run gbọ́ àníkẹ́ máa mú lọ ẹ wà lẹ́gbẹ̀rún 10 àníkẹ́ máa mú lọ ṣùgbọ́n tẹ́ bá dẹ̀ yarí ṣẹlẹ̀ pa ṣe é lànà ni ó jẹ́ béèrè ayé á ṣe é lànà ni báyọ̀ jẹ́ gbádùn á ṣe mo ló yàjẹ̀ ní táyé gbàgbé á ṣe é lànà ni. Abala yìí yàtọ̀ nítorí Bàdí Òòṣà wọ́n jẹ́ èèyàn kan ẹ̀jẹ̀ ni wá bọ́n ṣe nígbà tí Masọ̀yìnbó táwọn èèyàn tí mọ Masọ̀yìnbó. ṣùgbọ́n ẹ ti yọ mọ́tò. Bá mi yọ mọ́tò yẹn ọkọ̀ ni. ìdè ó yẹ ẹja lọ. ẹ dúró ibo la ń lọ. ẹja lọ. bó ṣe sọ lọ nígbà yẹn Bàdí Òòṣà náà ta lẹ fẹ́ gbé wá ta la lè gbé wá ìgbà tí ọba orin wá síbí King Dr. Saheed Òṣùpá Bàdí Òòṣà náà ṣètò bí wọ́n ṣe máa wá pẹ̀lú Lamad torí mi ò mọ ọba orin nígbà yẹn mi ò mọ ọba orin nígbà yẹn Bàdí Òòṣà mú mi mọ ọba orin bó tẹ̀ jẹ́ pé àwa máa ń jẹ ọba orin lẹ́nu gan-an ṣùgbọ́n àmọ́ wọn Bàdí Òòṣà ni wọ́n jẹ́ kí n mọ̀ wọn àtàwọn èèyàn jakọjakọ tí mo mọ̀ nísìn tó jẹ́ pé Bàdí Òòṣà ló máa sọ pé bóyá àlọ́ wípé ní Masọ̀yìnbó wọ́n dẹ̀ máa ṣàfihàn mi fáwọn èèyàn ìjẹ́ bá mi pàtẹ́wọ́ fún Bàdí Òòṣà àwọn èèyàn tí wọ́n jẹ́ wípé wọ́n fi àwọn èèyàn tó mọ̀ wọ́n gbé gbèǹdéke sí pé káwọn èèyàn míì máa mọ̀ wọ́n ìwé èèyàn tí Bàdí Òòṣà jẹ́ nìyẹn a nílò láti máa fún yín ní nǹkan tó ká fún yín ní òdòdó yín nígbà tí ẹ sì lè gbóòórùn ẹ̀ dáadáa ṣùgbọ́n àti wá dójú ọlọ́mọ tó nísìn ẹ ti fọ́ méjì náà àti mọ́tò ó dáa ó yá Bàdí Òòṣà la mọ̀ kí ló kọ yín gangan. Akeem Ọláyíwọlá. ẹ sọ̀rọ̀ sókè èrò ni ẹ sọ̀rọ̀ sókè. orúkọ mi ni ọ̀gbẹ́ni Akeem Ọláyíwọlá ọmọ Gbàdámọ́sí. Bàdí Òòṣà wọ́n dà ìwọ ló béèrè sí Òòṣà music empire tí gbogbo ayé ẹ jákọ. bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe ń kọ́ yẹn náà. ìgboro ńlá tó lọ fáàfáà ni kọ́nẹ́ẹ̀tì ńlá gbé súnmọ́ báńkà ni fi ọdẹ́ẹ̀tì sẹ́ orúkọ Bàdíjà o.
ó jà náà lóòótọ́. ó jà lóòótọ́. Ó dà bá fún ọ níbi eré àkọ́kọ́. Ó yá. Sọ àkànlò èdè mẹ́rin. Ẹni sùúrù. Ẹni sọ̀nkà ni. Kí ni 1000 ní Yorùbá? Ẹgbẹ̀rún kan. Ẹ jẹ́ kí n wò. Kí ni 120? Kí ni 20? Ogún. Kí ni 200? Igba. Ogún lé nígbà lé lẹ́gbẹ̀rún kan. Ogún lé nígbà lé lẹ́gbẹ̀rún kan. Ó pọ̀. Ó pọ̀ nílẹ̀. Ó pọ̀ sí ẹ. Sọ àkànlò èdè mẹ́rin tí a lè fi sọ wípé ènìyàn sá lọ ní ilẹ̀ Yorùbá. Bàbá ní Ìgìdá. Èèyàn kú nìyẹn o. Ìgìdá ẹyẹ fò. Èèyàn kú. Ó sá lọ ni. Ìgìdá tó bá ní ìgìdá. Bẹ́ẹ̀ni. Ẹ sọ yẹ́sì. Irọ́ o, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìgìdá èèyàn kú ni. Èèyàn kú ni ìgìdá. Ó dà. Tá bá tún sọ pé tó bá ní kí n fún yín lẹ́yọ̀ kan. Tó bá ní ó fẹsẹ̀ fẹ́. Ó ferege. Ó ferege. Ó fẹsẹ̀ fẹ́. Ó ní ìkọlọ tí Adékúnlé go jẹ́ ń bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Sì gbọ́ bẹ́sẹ̀ sọ̀rọ̀. Ó bẹ́sẹ̀ sọ̀rọ̀. Kí ló túmọ̀ sí? Ó sá lọ náà ni. Ó sá lọ ni. Ó kẹ́ ẹyọ kan, tẹ́ bá fẹ́ ẹyọ kan sì máa fún yín, tẹ́ bá sì máa yọ. Ẹni sọ̀rọ̀, ó yẹ kí n gbà. Ó yẹ kẹ́ gbà. Ó yẹ kẹ́ gbà. Wọ́n ní ó ṣe kíní kan bora. Ó na pápá bora. Ó na pápá bora. Ó na pápá bora. Ẹ bá ìpàdé ọkọ rẹ̀. Èwo la tẹ́ òtítọ́. Wọ́n bá ti pa díẹ̀ òtítọ́. Ó na pápá bora. Aṣọ yìí. Ibì kan lẹ fẹ́ wọ̀ lọ àbí? Bẹ́ẹ̀ni. Ibo? Ọjọ́ bíi Lísàbí. Ní Abẹ́òkúta. Nílùú Abẹ́òkúta. Torí ó débẹ̀. Ó débẹ̀. Ó débẹ̀. Ó débẹ̀. Ó débẹ̀. Aṣọ àwọn lọ́balọ́ba ni. Ó débẹ̀. Ó débẹ̀. Ó débẹ̀. Ó yá bá ń fún ọ níbi. Ó débẹ̀. Kí ni ìyàtọ̀ láàrin igbá àti akèrègbè? Akèrègbè ni ibi tí wọ́n bu ẹmu sí. Akèrègbè. Bẹ́ẹ̀ni. Láàmì yọ náà yẹn. Bẹ́ẹ̀ni. Akèrègbè ní báyìí. Bẹ́ẹ̀ni. Igbá wa ńkọ́? Igbá ni wọ́n fi ń bù. Ní wọ́n fi ń bù. Kí wá ní akèrègbè sì wà lódindi. Igbá wọn ti gé. Bẹ́ẹ̀ni. Láàrin. Bẹ́ẹ̀ni. A máa fi igbá bu ẹmu nínú akèrègbè. Ó dáa. Ó dáa. Ó dáa. Ó dáa. Ó dáa. Ó yá báyìí fún ọ ní. Àwọn wo ni wọ́n máa ń pè ní lóòtú ọ̀fẹ́ ni? Àwa ni. Àwa ni. Ṣé báwa náà ni àwa láwa ní òròdòrò? Àwa Ààrẹ Ọ̀nà Kakanfò, àwa alágbára ni wọ́n ń pè ní lóòtú ọ̀fẹ́. Ẹ rí ni. Lóòtú ọ̀fẹ́ o. Àwa ni. Àwa. Ó yà yín lẹ́nu.
ọkọ mi tẹ parẹ́ o. àwa làwa ń di oró tó rò fi ń ké àwa làwa kọ́ wọlé o. Sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn rẹ̀ jẹ́ dòdòmí. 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 Àdùkẹ́. Orúkọ mo fún yín Dòdòmí Àdùkẹ́. Dòdòmí àgbàná. Àgbàná Dòdòmí àgbàná Dòdòmí. Dòdòmí àbẹ̀ní. Bẹ́ẹ̀ni. Sàláwà. Àbẹ̀ní dòdòmí. Orúkọ kan ni mo lè fún yín láyè láti lò ẹ ti lò. Dòdòmí. Dòdòmí àṣìfẹ́. Gbogbo ẹ ṣe ń jọra. Àṣìfẹ́. Dòdòmí Yorùbá ni. Ló tí wọ́n fẹ́ o. Dòdòmí Àdìgún. Alápò méjì ni. Dòdòmí. Orúkọ nìyẹn. Dòdòmí Ìjàpá. Ìjàpá ó kọ ẹyọkan àbí. Ó ti gbé mi débi. Ó ti. Dòdòmí. Dòdòmí àgbàná. Ẹ ti sàgbàná. Mo ti sọ. Àgbàná àṣìfẹ́ Ìjàpá Àdùkẹ́. Dòdòmí. Ó kọ ẹyọkan. Dòdòmí. Àárọ̀ ọ̀sán. Dòdòmí. Bá mi parẹ́. Ní ẹni sọ̀rọ̀ dòdòmí. Bá mi parẹ́. Dòdòmí. O ṣe ń lọ tí kò lókun. Ó yẹ kí ni lẹ́sẹ̀. Mo ti sọ mo ní àárọ̀. Dòdòmí ìyàwó. Ìyàwó. Lógo tẹ. Ẹ ràn mí lọ́wọ́. Ṣé mi ò ràn wọ́n lọ́wọ́ ni? Ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń ṣe o. Ṣé mi ní kí ni? Ó yá. Ó yá. Kí ni ìyàtọ̀ láàrin àpọ́n? Àpọ́n àti àpọ́n. Àpọ́n. Èmi ò láyà nílé. Ọkùnrin tí ò níyàwó nílé. Tí ò níyàwó nílé. Òun ni àpọ́n. Òun làpọ́n. Àpọ́n. Wàhálà ìjọ̀gbọ̀n. Bẹ́ẹ̀ ni. Ìjọ̀gbọ̀n wàhálà. Bẹ́ẹ̀ ni. Àpọ́n. Ó ní àpọ́n. Àpọ́n. Ṣé mo pẹ́ irọ́ o. Ẹ̀yin àti ta ni? Ẹ̀yin àti ta ni? Ó gbọ́ ni. Wọ́n ti gé tí wọn lọ. Ó dà. Àpọ̀n là ń wá sìn. Àpọ̀n. Èso ni. Ẹja wọn lápọ̀n tí ó yọ. Ẹ lọ gómìnà kàná ṣídọ̀gòdè. Àló pọ̀ sẹ́. Ó pọ̀ yẹ. Bá ń pàtẹ́ ọ̀fù ẹ bá ń pàtẹ́ ọ̀fù. Àbẹ̀wọ̀ yìí. Ṣé mo láǹfààní? Bẹ́ẹ̀ ni ẹ mú. Márùn láti ṣe ń sìn ẹ dúró. Mo sọ fún yín pé iléeṣẹ́ tí ó ń ṣagbátẹrù abala yìí. Ọ̀rọ̀ tí n fẹ́ bá yín sọ pọ̀. Torí mo mọ̀ pé bẹ̀lẹ̀ ti ń dúró dè mí. Rárá mo ní iléeṣẹ́ tó ń ṣagbátẹrù abala yìí ní iléeṣẹ́ Prone. Okay.
iléeṣẹ́ yẹn ló máa sanwó yẹn o. Iléeṣẹ́ yẹn tẹ́ ń darúkọ yẹn ló máa sanwó yẹn. ṣé àmọ́ bí tó tún dùn sí pé ẹ kò jókòó báyìí lásán 100 pọ́ùn ni tí iléeṣẹ́ yẹn máa fún yín àkọ́kọ́ tó máa fún yín máa wá béèrè wọ́n wá ó ní abala tá a fẹ́ ṣe yín sìn Ganusi Mulapron ni wọ́n wá ní láàrin ìṣẹ́jú àyà 30 iye ìbéèrè tẹ́ bá lè dáhùn tí mo máa béèrè lọ́wọ́ yín sìn iye ìbéèrè tẹ́ bá lè dáhùn 50 pọ́ùn ní ìbéèrè kan. ìyẹn dáa. ṣé ẹ ti ṣe tán ṣé kí béèrè lọ́wọ́ yín mo ń gbọ́ yín. tẹ́ bá ti ṣe tán ẹ jẹ́ kí n mọ̀ mo ń gbọ́ yín. tẹ́ ẹ bá ti ẹ wo ìṣẹ́jú àyà 30 ni ẹ máa fi dáhùn eléyìí o. mo ń gbọ́ yín. àkọ́kọ́ kí ni a ti fẹ́ bẹ̀rẹ̀ o roof ní Yorùbá òrùlé. òrùlé kí ni dove àdàbà. kí ni music album àwo kí ni àwo orin. àwo orin kí ni certificate ìwé ẹ̀yẹ. rárá ìwé ẹ̀rí ó ti tán. ẹ̀yẹ ẹ̀rí. ìwé ẹ̀yẹ kò ń ṣe certificate ìwé ẹ̀rí ni. ó dà. mélòó náà gbà. 4. mẹ́ta. 4. mẹ́ta ni 4 ni mo béèrè 3 lẹ gbà. 3. mẹ́ta. ó ṣe sọ. nínú 4 mo gba 3. nínú 4 ẹ gba 3. ó ṣe sọ. ó jẹ́ ẹ ti ní 50 níní gba pọ́ùn pẹ̀lú 100 pọ́ùn kan. mò ń gbóná. ló jẹ́ 50 lé ní gba gbogbo ẹ̀ 50 lé ní gba pọ́ùn. mò ń gbóná. lẹ́tí gbà bẹ́ẹ̀ yẹn. ó dáa ẹ jẹ́ á tẹ̀síwá fún mi ní ìbéèrè. a ṣe ń tẹ̀síwájú ni. 10 ni 5 lẹ ṣì dáhùn. pa òwe Yorùbá 5 tó ní ọjà nínú. ọjà. àgbà kì í wà lọ́jà. kórè ọmọ tuntun wọ́. èmi tún parí ẹ̀. èrò kì í pọ̀ ní ọjà ká má mọ̀ ya ẹni. lóòótọ́. bẹ́ẹ̀ni. èrò kì í pọ̀ lọ́jà ká má mọ̀ ya ẹni. orí kì í mọ àti èrò orí. ṣé èrò lè dá dúró láìsí orí ni orí lè dá dúró láìsí èrò ni. ó dùn. Yorùbá ló yàtọ̀ sí tiwa. ó kù 3. tàbá sọ̀kò sọ́jà. Òṣùpá. tàbá sọ̀kò sọ́jà kí ló máa ṣẹlẹ̀. ara lẹ́ni ló ń bá. ṣé gbogbo ìgbà ló ń bá rẹ lẹ́ni ni. ó lè bọ́ta ẹni náà. ó lè bọ́ta ẹni náà káṣá ti sọ ni. ó kù 2. ohun tá a bá lọ sọ́jà là ń wá a kì í wariwo ọjà. ó kẹyọ kan. èmi Àdìgún. ó ṣàdúsẹ́. wọ́n ní kinní kan kì í ṣòwò kó má lè. ọkùnrin kì í ṣòwò kó má lè lọ́jà kòkòkò lára ọ̀tá ni Àdìgún ní sẹ́ẹ̀. ẹ wá mo ti gbìyànjú o ẹ jẹ́ ká parí ètò sí mi. ibi tá a ṣe dé náà. kò ní dáa kí n má mú owó lọ ilé. kí ni ìyàtọ̀ láàrin òbéjè àti ọ̀bẹ̀jẹ́? òbéjé dòmímí. òbéjé
pẹ̀lú òbèjé òbèjé mi lè mọ̀ láéláé. ẹ lè mọ̀ ẹ lè mọ̀ ẹ dẹ̀ ní ṣe ní Dubai ẹ máa lọ síbì kan wọ́n bá wọnú tó bá wọnú omi àwọn máa ń bá ṣeré gan ó lè gbéyàn lọ fún. Kíní nìyẹn mi ní sóyìnbó ẹja ni èwo ẹja lè wo. Ni òbèjé. Dòmímí. Òbèjé. Ẹja ni dolphin. Òbèjé. Òbèjé ẹranko ni. Òbèjé olè o. Wọ́n ní ẹni bá mọ oríkì gangan ní pè ní òbèjé ẹni bá mọ oríkì. Ṣé jò ni? Ẹran ọ̀gbẹ́ ni wọ́n máa ń jẹ máa ń jẹ dáadáa. Wọ́n máa ń jẹ. Bóyá ọ̀yà. Lẹ́yìn ọ̀yà. Àbí òkété. Lẹ́yìn òkété. Àbí ẹtù. Ẹni bá mo rí kò ètù ló máa ń pè lóògùn. Ẹ dúró ẹ má sọ pé mi àbí jí nǹkankan gún báyìí o jí nǹkankan gún. Gún lélẹ̀. Ó ṣe gbàgbà náà ló máa ń gún. Torí mo ti mọ yẹn lọ́wọ́. Kò ń ṣe gbogbo ìgbà ló máa ń gún. Abẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe ní. Ẹ jẹ́ ká rìn inú ẹ̀mí. Bó ṣe gbogbo ìgbà ló máa ń gún. Ẹ ṣeun mi. Kí ni ìyàtọ̀ láàrin jòkùmọ̀ àti ìjàkùmọ̀? Jòkùmọ̀ àti ìjàkùmọ̀. Jòkùmọ̀ yẹn bí ewé. Mi ò máa ta ìwé wo kí ló jọ? Bí ewé tí ó jẹ́ bí ewé aró àgbọn. Ẹ̀lú. Adigun lélẹ́yìí. Adigun lélẹ̀. Ìgbà tí kò ṣe Adigun mo sọ. Ó dáa kí wàá ní ìjàkùmọ̀. Ìjàkùmọ̀ rìn bí ọ̀sán. Ẹni abíire rédíò. Ẹran ni. Ẹranko ni jàkà. Mélòó ló kù? Mọ́tò yìí. Bá mi yọ mọ́tò yẹn. Ó dẹ̀ dùn mí ṣá. Ẹlẹ́dàá mi. Mi ò orí ìyá mi ò. Kódà. Kí ni Yorùbá ń pè ní bàrà? Èso ni. Bàrà èso ni. Rédò. Bàrà rédò. Bàrà. Bá ní àwòdìrè bàrà. Àṣebẹ̀yẹ kú. Àbá ní kọ́ yín dá àwòdì tó rọ̀ sí bàrọ̀ rẹ̀ ìyẹ̀wọ́ ṣe bí ẹyẹ kú. Ọ̀rọ̀ mi lọ bí ewé. Bí àpáta. Bí àpáta bí orí nǹkan tí. Ẹ máa gbọ́ àbá ní kọ́ yín dá àwòdì tó lọ sí bàrọ̀ rẹ̀yẹ́ wọ́n ṣe bí ẹyẹ kú. Ẹyẹ máa ń rí ẹ lórí àpáta. Kì í ṣe ó lè má jẹ àpáta. Ó lè jókúta. Ó lè jẹ ibi tó ga tí ọwọ́ ò tó tí wọ́n ti lọ ẹ mọ̀ pé àwòdì á lọ kí àwọn èèyàn má lọ débẹ̀ àbí kí ẹranko míì má lọ débẹ̀ torí wọ́n máa da gbogbo agbára wọn lẹ̀ ń gbà yẹn. Ó máa rè yẹ tó bá yá
yóò padà. wú padà àwa ṣe tún lọ ibẹ̀ yẹn ní òkè ibẹ̀ yẹn ní kí ni òkè tẹ̀sán yẹn. òkè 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 ibẹ̀ yẹn ní òkè. mo rò pé ẹ bẹ sọ ẹ béèrè ìbéèrè mo ní òkè. mo rò pé ẹ bá sọ pé ibẹ̀ mi ò sọ òkè mo sọ òkè sọ òkè. mo ti gbà yẹn. ibẹ̀ ibi tí wọ́n máa ń lọ àwa a lè lò nígbà ayé wa báyìí. ibo ni ló lọ láti jọ ọmọ èmi náà sáré lọ rìbára ni o mo lọ fagbára kágbára. ibè àti pàwọ̀dà. láti pàwọ̀dà ẹ wo. àti dọ́mọ tuntun. Adigun. ó kẹyọ kan. òpin sinimá. máa mi yọ sinimá yìí. mọ kí ni. kí lẹ sọ òpin kí ni. mi ì sọ mọ́. mọ parí òwe Yorùbá yìí. ẹni túró à ń lọ bẹ̀ yẹn o. ẹni kí ni. ẹ sọ̀rọ̀. ẹ máa ń ṣe mi lọ́nà. ẹni. mọ. òpin sinimá kọ́ lẹ sọ. kí lẹ sọ. òpin mọ́. mọ. báwo kí ló ń jẹ́ òpin mọ́. mo ní kò yé mi mọ́. ó dáa. mo ní kò yé mi mọ́. parí òwe Yorùbá yìí. bí èèyàn bá ní kí òun sọ fún. téèyàn bá ní kóun sófù. kí ara ó dẹ òun. ó máa yàgbẹ́ mọ́ra sára. ó máa yàgbẹ́ sára tó bá rí bákan náà. pẹ̀lú títí ẹ àwọn gbóná. ẹ ṣí báyìí o. èmi Àdìgún ó máa yàgbẹ́ sára. téèyàn bá ní kóun sófù kí ara ó dẹ òun kó rántí pé ibi tó wè yẹn ń lọ nìyẹn o kó rántí pé ìgbẹ́lẹ̀jì àbọ̀. kó rántí pé téèyàn bá ní kóun sófù níbí ìsìn kó rántí pé èrò pọ̀ ń bẹ̀. kí ló máa ṣẹlẹ̀ sí kí ara ó dẹun kí inú òun dùn kó rántí pé á ní àwọn tó kù lára. inú ẹlòmíì àbàjẹ́. nà tó bá ti lè wá bá mi yọ náà yẹn gbà. ó dà. ẹ ṣáà ṣòjóró yẹn ẹ ṣáà ṣòjóró yẹn. ó wọlé. bẹ́ẹ̀ni téèyàn bá ní kò sọ kú kára ó jẹ òun kó rántí pé fóun dẹ ṣe. kí ni mo ṣe ṣe bí àjọ sọ́ọ̀dì téèyàn bá ní kò sọ kú kára ó jẹ òun kó rántí pé inú ọmọ ẹlòmíì àbàjẹ́. ó dẹ́ lè yàgbẹ́ sára náà. ibòmíì nìyẹn àrò lọbẹ bẹ́ẹ̀ ni ó lè yàgbẹ́ sára ṣùgbọ́n kò. àwọn Yorùbá àgbàlódé kan wà. ẹ yẹ ká máa bí tòun. èmi kọ́ lè fẹ́ mú. ṣé ó ti tán ni mo rò pé ẹ fẹ́ sọ̀rọ̀ àwọn Yorùbá ìgbàlódé kan wà. ó ti gba gbogbo ìbéèrè. ẹ ti gba gbogbo ìbéèrè. kò jáde. bàbá eléyìí ṣé kò rálẹ̀ ní ọ̀dọ̀ yín. tí a bá ṣe mọ́lẹ̀ ó pọ̀. ẹ fẹ́ ṣe. wọ́n mọ̀ ó ralẹ̀. kò sí gbèdè. ó ralẹ̀. ó ralẹ̀ síbò. sínú yín. lọ́dọ̀ yín. ẹ ní ra sáàrin ìgboro. nílùú wa. ṣé kò ra ni. ìbọn náà abilé yín o. ẹ máa ń pàdé ọ̀bàdé ọjà. ẹ ṣé gan ni tẹ́ wá sórí ètò lẹ́ni inú mi dùn láti gbàlejò yín. ó ti pẹ́ tá a ti sọ pé ẹ máa wá Ọlọ́run ló kọ pé òní ni ẹ máa wá sí ọjọ́ náà. ní lọ́jọ́ náà Àdìgún
òní ni ọjọ́ náà tí Àdìgún Àdìgún níṣẹ́. máa wá sórí ètò a ní ẹ̀bùn fún yín pé ẹ wá sórí ètò lónìí ẹ ṣé gan ni àgbẹ̀fín ẹ ṣé gan ni ẹ ṣé mọ̀ lóore. ẹ ṣé. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọpọlọ bá wọpọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àbọ̀lá bá mi Elédùmarè tí ń gbé náà pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àtúntí ṣe tòní o adúfúwa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ bá fẹ́ gbọ́wọ́ wa abẹ́ fẹ́ kópa lórí ètò ẹ̀fẹ́ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́rọ̀ kẹrọ tẹ̀ fi wò wá ní sáà yìí Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ọmọ Ọlálẹ́ máa jí gbàgbọ́n rà ẹrẹ́gbẹ́jì sọ̀dọ̀ fi roko ẹrẹ́gbẹ́ dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlédè ìjọba kọ́dọ̀ nígbà míì ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní fanakula ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà. Má sọ Ìgbò, má ṣe sọ Ìgbò.